mo ní o mọ̀ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbọ́ mi. Ẹni bàbá yín dèlù ẹ̀pẹ́ ṣùkùṣùkù lẹ máa ń fún wọn jẹ. Mo ní ṣùkùṣùkù ẹja òògùn lẹ máa ń fún wọn jẹ. Ènìyàn tí ò bá bá yín délé o egungun ẹja lẹ mọ́ ń gbélé wọn lọ́wọ́. Èmi ti bá yín dèlù ẹ̀pẹ́ o kẹ́ lè fún mi ní ṣùkùṣùkù ẹja jẹ. Ọmọ ẹ̀pẹ́ alárọ̀ ọmọ ogun mọ́ dẹ́ẹ̀dẹ́ o. Ọmọ onígi mẹ́ta ìbẹ́jú o. Ìkan sanwó, ìkan sọyún, ìkan sálárì bàbá ṣan nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ abẹ ní oṣọdún òní náà. Bólúwa ti fẹ́ ó tún ṣe mí sí nínú owó, nínú ọmọ, àlàáfíà